bó bá ń jóni lọ́wọ́ ń ṣe làá fi jó nǹkan. ní ìgbà tí ojú sì wà lórókún nínú ìlú kan lẹ̀ Yorùbá ń gbà náà lọ́hùn ọkùnrin oníṣòwò kan bẹ́ẹ̀ torúkọ rẹ̀ á máa jẹ́ Sànyà. fún ọ̀pọ̀lọpọ̀ ọdún rẹ̀ ní Sànyà lè fojú lánà gbìyànjú títí owó rẹ̀ ò mọ̀ tó gbogbo bó ṣe sá sọ́tún tó sá sósì gbogbo kinní ọ̀hún ò jọra wọn. ṣe bí ìgbà bá sì ń dààmú ẹ̀dá á máa dàbí pé ayé ló ń ṣe èèyàn ni olúwa rẹ̀ ó wà gbìyànjú títí á dàbí pé ò mọ̀ ṣe Sànyà pẹ̀lú gbogbo ògbìyànjú rẹ̀ ọjà rẹ̀ ò mọ̀ lé sí i igbá rẹ̀ ò mọ̀ kún sí i bẹ́ẹ̀ ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà rẹ̀ ó ti rú bò bá kiri lọ náà ní túmọ̀ rú padà sílé tí ò ní tà ó wá dàbí pé gbogbo ohun tí ń ṣe àṣedànù ló jẹ́ Èdùmàrè ò ní jẹ́ kémi àtiwọ́ tó ń wo fọ́nrán yìí àní ṣàṣedànù ṣùgbọ́n nígbà tó wá di ọdún kan nǹkan kan mọ̀ ṣẹlẹ̀ ó sọ fún yín ṣùgbọ́n kí n tó tẹ̀ wájú bẹ́ẹ̀ bá wo fọ́nrán yìí débi tó dé yìí bẹ́ẹ̀ báyìí tí ì tẹ̀lé mi ó dàbí pé ó láì tán yín mọ̀ fẹ́ sun ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù ni. ẹ tẹ̀lé mi. ẹ má sì gbàgbé àwọn àkànnì mi gbogbo. lórí TikTok Speak Yoruba with Yemi mò ń jẹ́. bákan náà ni lórí YouTube Speak Yoruba with Yemi náà ni. ẹ tẹ̀lé mi. torí pé nígbà tí ò tí ì so nígbọ̀wọ́ láti ìsìn lọ. lórí YouTube ọ̀hún gan lẹ́ẹ̀tì máa wo ìtàn ìlẹ́kùnrẹ́rẹ́. bẹ́yìn bá sì ní lọ́kàn láti so nígbọ̀wọ́ rẹ̀ kó fi lè máa dúró lórí ìkànnì Facebook lẹ́kùnrẹ́rẹ́. ẹ kàn sí mi o. ká lè jọ máa gbádùn ara wa síwájú ni. fún ti ìtàn tí mò ń bá bọ̀. ó ní gbòòdọ́dún kan. ó ní kinní kan mọ̀ ṣẹlẹ̀. èyí gan ló yí ìgbésí ayé Sànyà padà. ó ní tìyà títí ń bá bọ̀. èyí tó sì ṣẹlẹ̀ náà ni pé àwọn èèyàn wọ́n síjú sí ìlú kan tí ò ṣe bẹ́ẹ̀ jìnnà sílùú wọn. táwọn oníṣòwò káàkiri agbègbè àti láwọn ìlú míì tí wọ́n ti lọ ń rajà. bí wọ́n bá sì ń lọ sínú ìlú yìí inú ìlú àwọn Sànyà náà ni wọ́n máa gbà. ó wá jẹ́ pé iwájú sọ rẹ̀ gan lọ́pọ̀lọpọ̀ wọ́n máa gbà á lọ. bí wọ́n bá sì ti ń lọ báyìí odò rẹ̀ wọ́n ti máa oríṣiríṣi nǹkan. sẹ́yìn náà sì mọ̀ pé bíbí ẹ̀sẹ̀ bá ń gbà á kọjá náà lóko owó ti máa rú gọ́gọ́. èyí gan ló wá jẹ́ kóun náà dolówó tabua. torí pé ọjà rẹ̀ tí ò tà tẹ́lẹ̀ wá délé tó ń tà wàràwàrà. báwọn oníṣòwò yìí bá ń kọjá gan tí wọ́n fẹ́ ra nǹkan lọ́wọ́ rẹ̀ wọ́n máa ná nàkúnà. iye tó bá ti pè náà ni wọ́n san. kódà wọ́n tún máwọn èèyàn wọn míì wá. kódó rẹ̀ ní kí wọ́n ti máa rajà. Èdùmàrè ó bá kú dáyàn lóhùn bí ìdánirì. kélédùmarè ó má ṣàìdá gbogbo wa lóhùn ayọ̀. ṣe bí ìyá bá jẹ́ èèyàn fógún ọdún ó ní tóun bá rí ìgbádùn ọ̀sẹ̀ méjì péré. ayé rẹ̀ mọ̀ pé yí padà. ayé Sànyà náà ti yí padà ó ti dọ̀tun. ń ṣe lówó rogún sápò rẹ̀ lójoojúmọ́ tí ò sì gba àwọn ẹ̀bà tí ò gba àwọn ọbẹ̀ mọ́. nígbà táwọn ẹbí ará àwọn ọ̀rẹ́ tí ń rí pé ọ̀rọ̀ kí la fẹ́ jẹ ti kú lọ́rọ̀ rẹ̀ títí pé ọ̀rọ̀ kí la fẹ́ jẹ ló kù. èèyàn bá bẹ̀rẹ̀ sí í gbà mọ̀ràn. wọ́n ní ó fowó ralẹ̀ wọ́n ní ó fowó kọ́lé wọ́n ní ó fowó de nǹkan mọ́lẹ̀. kó má kàn ná bulabula. torí pé bí òní ti rí ọlá lè má rí bẹ́ẹ̀. àìsí ìrẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì. wọ́n ní gbogbo bí ti ń jó lọ́wọ́ yìí. wọ́n ní kóun náà máa fi jó nǹkan. ń ṣe ni Sànyà fi wọ́n rẹ́rìn-ín. ó ní wọn àdá nǹkan kan mọ̀. ó lóun mọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. ó lójó òun ti ń rọ̀ yóò ní dákíá. ó ní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rè. ó ní torí òun ti jìyà sẹ́yìn. ó ní kóun máa jọ̀rọ̀ lọ́ni. òun ló bá bẹ̀rẹ̀ sí í náwó bí ẹlẹ́dà. ara sọjọ́ lónìí rànran. yóò pe àpèjẹ láti gbàdégbà. tí ó bẹ̀rẹ̀ sí í náwó bí ọmọ olónìí. yóò ṣe yóò sọ yóò fi lẹ́kan tí yóò fi gbogbo ọ̀nà rókà. bẹ́ẹ̀ ni ó mú gbogbo agbada dírandiran. afáwọn èèyàn lẹ́bùn rabandẹ. nínú ọjà ni kí wọ́n máa gbé lọ bùn wọ́n ni. bí èèyàn kan bá rajà méjì ńgbà míì a fi mẹ́ta sí. ojoojúmọ́ lójú rẹ̀ bí ọdún ló mọ̀ rí. ó dàbí pé ò ní tán mọ́. ó dàbí pé bẹ́ẹ̀ ni ó ṣe máa lọ. ṣùgbọ́n ìgbà yìí sọ fún yàn kó tó yí padà. ó sì ṣe jẹ́ pé ìgbà ní gbogbo nǹkan. bẹ́ẹ̀ nìgbà bá yí bèrè. tó di pé ní tí wọ́n lọ ń rà nílùú òdì kejì ọ̀hún. kò sí bẹ́ẹ̀ sí ń bẹ̀ mọ́. làwọn oníṣòwò tí ń gba wájú sọ Sànyà lọ sílùú ọ̀hún lọ rajà. àwọn bá mórí nílùú mi. wọn ò gbàbẹ̀ mọ́. tó bá di pé ọjà rẹ̀ tún bẹ̀rẹ̀ sí í kùtà. kéré ìgbà rẹ̀ bá tún ṣòfò. láwọn àsìkò yìí wá rè. ó ṣe ni Sànyà ń fìgbàgbọ́ gbé e pé bóyá tó bá dọ̀la bóyá àtúndà. tó bá tún dọ̀la àtúní bó bá dọ̀la bó bá dọ̀la àtúní bó bá dọ̀la. bẹ́ẹ̀ ló ṣe títí tí gbogbo ọwọ́ rẹ̀ tán tọ́jà kankan ò sí lórí igbá rẹ̀ mọ́. tí ò sì lágbára bíi ti tẹ́lẹ̀ láti sá sọ́tún sá sósì. kó tiẹ̀ lè gbìyànjú ajé mi wò. torí pé ọjọ́ ti lọ. ó ti fàkókò ara rẹ̀ ṣòfò. gbogbo ìgbà tí ń rówó ọ̀hún kó fi dé nǹkan kan mọ́lẹ̀. gbogbo àwọn èèyàn títí ṣe bùjẹ́bùdànù fún tẹ́lẹ̀ tí ń ṣe sàdánkátà tí ń ṣe bàbá rere bàbá kẹ̀. gbogbo wọn padà bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ rẹ̀ láì dáa. wọ́n lápá ni. wọ́n ní ò mọ bí èèyàn ti tọ́jú owó. nírọ̀lẹ́ ọjọ́ kan wá rè. tó tọ̀ àgbàlagbà kan lọ lágboolé wọn. wípé kó fún òun nímọ̀ràn. wípé kí wọ́n gbà òun. bí bàbá òun wá ń bi léèrè. ó nígbà tí ń jó ọ lọ́wọ́. ó ní kí ni ìwọ náà fi jó. ó ní sọ fi jó nǹkan. ní Sànyà bá ń wò. òun náà wá ráwọn àṣìṣe tó ti ṣe sẹ́yìn. ó rí pé pa òbóró mọ́. ìwọ olùgbọ́ mi. ẹ
kọ́ mọ̀ rẹ fún ọ. Bígbà bá ń dùn fún ọ báyìí, ìwọ náà máa fi de nǹkan mọ́lẹ̀. Mọ̀kànnà gbogbo owó òun nínàkúnà. Kó o pé bó o ṣe rí ní ìsìn náà ni ó máa rí lọ. Ó bá sì jẹ́ pé àǹfààní kan ni wọ́n ń rí. Mọ̀ sí lò dáadáa. Kó o fi ṣe tí ó wúlò fún ọ bá àǹfààní ọ̀hún bá lọ. Ilé ayé ò lọ títí. Bó ní ṣe rí. Ọ̀la lè má lè rí bẹ́ẹ̀. Ó wí tèmi o. Ọwọ́ rẹ ló kù sí o. Ẹ jọ̀ọ́ ẹ bá mi fẹ́ràn fọ́nrán yìí. Ẹ bá mi pín kiri. Kẹ́ ẹ sì tẹ̀lé mi. Bákan náà bẹ́ẹ̀ bá ní ìtàn kan àbí òwe kan tẹ́ ẹ fẹ́ kí n sọ dìtàn. Ẹ kàn sí mi. Èdùmàrè ò ní pa làákàyè yín.